bí agbọ́dọ̀ fàyàkàyà pẹ̀lú wọn bẹ́ẹ̀ bá fàyàkàyà pẹ̀lú wọn kò ní padà sí egbò rẹ̀. Fatatibu buyutu hina sobati nisawa. Ẹ̀rí inú ilé ọba wa dùn. Inú ilé tó bẹ̀rẹ̀ dáadáa bá wà obìnrin rere. Inú ilé tó bá wà inú ilé ni ọmọ dùn ni. Ọlọ́run gbogbo àti bá wà nulẹ̀ ọkọ yín Ọlọ́run jẹ́ nulẹ̀ ọmọ dùn. Amina. Ẹ̀dọ́ wa fẹ́ bá nẹ́bọ̀ ní yàrá fún ní àmín. Àmín. Bẹ́ẹ̀ ti sábì wọ̀ àwọn àwẹ̀ tẹ̀ ń dí ní gbogbo oṣooṣù Ramadan ǹjẹ́ ìgbà padà owó yẹ àwẹ̀ tó ti dí. Níjọ́ bá padà ọba ti wọ̀ ọmọ ṣe níjọ́ bá ti gbẹ́sẹ̀ àárẹ̀ rẹ báyìí tí wọ́n kì ọkọ bẹ̀ tí ẹ bá ọ ṣe àgbákò jọ náà. Àdúrà ọ̀ràn o ìlú ọ̀rẹ́ mọ́tà fi rí jìn wá ọ̀jẹ̀ àwẹ̀ márùn ní gbogbo Ramadan ó sì sá padà àwọn ẹgbẹ́ rẹ̀ kan á sì sọdún lónìí dé ọ̀la báyọ̀ bẹ̀rẹ̀ àwẹ̀ ni kí ló dé onímọ̀fẹ́ san márùn tí mo jẹ ni wọ́n wá dé kó kabẹ̀ gbogbo bí òde ní ti jẹsẹ̀ mọ́ olùsí oúnjẹ ọ̀rá àwẹ̀ sábàdà mọ́ ọ̀daràn nù sàré ẹ máa rẹ́rìn dáadáa ọ̀sẹ̀ gbọ́ kábà ti dapá kó lè yí báyìí ti yí báyìí. Fa innahunna nisful hayati. Ẹlòmí ọ̀mọ̀ nǹkan ọlọ́run ṣe ní dandan ẹlòmí ọ̀kà kún àwẹ̀ ọlọ́run ní ìbùn yín àmọ́ mo bùn yín ní ìrun tẹ́ ẹ̀ bá kí bẹ́ẹ̀ bá ń ṣe nǹkan oṣù ìrun tẹ́ ẹ̀ bá kí mo bùn yín ẹ̀ ní san padà. Àmàwẹ̀ ìlú ọlọ́run ògùn ẹ san ní dandan ni jáde ní gbèsè ní àkàtì ti máa nù wọn àwọn tó dọ́rọ̀ ọmọ láàrin wọn ẹ̀ ń ti tábà yìí yọ bẹ̀rẹ̀ ní síta ṣàwárí lórí bọ́ọ̀lù kì í san àwẹ̀ ìmí ní o àwẹ̀ tí mo jẹ kì í san o. Àgbàdo abẹ́rẹ́ yìí lọ́ba tó wà san àwẹ̀ wọn tó yóò tó wá gba síta ṣàwárí yóò tó gba mẹ́fà ní oṣù ṣàwárí náà ẹ wò gan ebi wọn bí wọn náà ni ebi wọn bí àwọn náà wọn ti bí wọn náà ni ọwọ́ abẹ́rẹ́ àbúrò òsì náà wọn fi ọlọ́mọdé sàánú wa tọ́kẹ́ wa pọ̀ máwọn tí ó kẹ́ kó lé kẹ́yìn pọ̀ mọ́ wọn yóò yẹn ju ẹ̀ láyé ọlọ́mọ ìṣèlú gbọ́n toro ti ké kátó kò láyé ó ti sọ fún yín lẹ́yìn o ti yẹnu ẹ yàwó ọ̀dọ̀ wọn yé o àbá. Wa alayka binabaqatiha. Ọkọ tẹ́lẹ̀ rẹ̀ bá pé máa náwó fún ìyàwó rẹ̀. Wa kaswatiha. Ọkọ tó bá jẹ́ ọmọ gidi tí wọ́n bí inú léèrè máa rà sọ fún ìyàwó rẹ̀. Wa zinatiha. Ìyàwó tèmi ìbẹ̀ láyé kè. Ọwọ́ àlàyé kè ọ̀rọ̀ mi. Bọ́ bá ti lóyún tóyún bá ti tóbi ilé ìlú òṣìṣẹ́ nílé mọ́ èmi ní ń gbálẹ̀ fún ara mi. Èmi ni mo tún gbogbo olùdé sí ìbẹ̀ láyé kè. Ìwọ ọkọ kì í ṣe kọ́ wá dá gbogbo nǹkan dáyàwó èèyàn lóyún oṣù mẹ́jọ àbọ̀ ọwọ́ àdìgbò pé wàláyé ẹsẹ̀ yìí ẹ rò pé wọ́n ń so nígbà wọn lè kí ni àìsàn owó ọ̀sán mọ́lẹ̀ ẹ bá yàn níyà kejì lọ́wọ́ ìbẹ́ ẹ̀ ní ló bí ẹ sì dáná fọ́gbọ́ ẹ̀ ẹ sọkọ eléré ire nù ọ̀sán ẹ̀ àwọn ìyàwó wa yìí àwọn ni wọ́n ń já lọ́la àwa lò ní àwọn tó bí wa àwọn ọmọ táwa náà bí lónìí lọ́la tiwa ta ní bí fún wa ẹ bá àwọn tó jókòó yìí bí fún wa. À ń tọ́jú ìyàwó ẹni ní lópin ìgbà tó bá fi orí balẹ̀ fún ọ tó gbà pé wọ́n lọ kọ́ tó gbà pé wọ́n lò lè kọ̀ǹtró òun kọ́ ọ̀tọ́jú ẹ̀ ẹ tọ́jú àwọn ìyàwó yìí. Wa zinatiha. Gbogbo nǹkan ọ̀ṣọ́ tọ́lọ̀ bá ní ọlágbára láti lè rà fún ẹ rà fún wa kóun náà sọ̀sọ̀ ẹ̀yẹ wọ́nyí mọ́gà obìnrin ọ̀bá àti oṣù gbogbo ẹ̀ báyìí àwọn làbẹ́ ọ̀sọ̀ fún. Tí ẹ láwọn ọkùnrin náà máa máa kan yìí o èmi ọmọ tẹ́yẹ lè pè wọ́n ni nígbà èmi náà lọ mọ́kà èmi ti sùn wọ́n bá wa jí ṣe nígbà wọ́n jí mo ní kí ló dé wọ́n ní mọ́tò wọn ti bẹ́ẹ̀ fún ta kó à ń lọ wọ́n ní à ń lọ bí eyín èbó wọ́n ní eyín mọ́kà wọn lásìkò èyí lọ́rọ̀ kó dà bẹ́ẹ̀ fún mi kọ́ ọjọ́ kan yìí mo yọ̀dá yẹn máa lọ èmi ṣe. Wọ́n bá lọ gbà wọ́n dé ọlọ́run mú ẹlòmíràn náà wọ́n tán lọ alárabà mi kan fẹ́ yà yìí ọlọ́run mú wọn jọ wọ́n lọ mo rò pé wọn ò fáìlì eyín ẹnìkan dáadáa èyí tí wọ́n gbé síbẹ̀ kó ṣe pàǹpà ọ̀wá rí ẹ̀rín rí
èyí máa ń pa kálukú lẹ́rìí jẹ́ nígbà tó kàn ẹ wá ní wò lọ́rùn kò mọ́ ní à. wọ́n lù wọ́n náà wò ní ó ní ara bó ń bá ti rẹ́rìn láì ní nǹkan àwọn onímọ̀ rẹ̀ yóò kàn ó dé Nàìjíríà ni. ẹ̀yin òbí ẹ̀yin lẹ́ni ọ̀sán bá ọba lówó tọ́jú ìyàwó rẹ̀ ra ṣéènì fún ra bangles ra gbogbo ẹ̀ fún kí ìyàwó rẹ̀ náà máa lọ kó o lè náwó pé ìyàwó mi gbogbo ọkùnrin jẹ́ báyìí tí ò lè náwó pé ìyàwó mi nu kì í ṣe lérí ilé ọkọ. ó fi ìyàwó rẹ̀ proud manner. ìyá bá sì ìwọ nàlá kó wa kó o nù orin ìyàwó tó sì ní ó ní táàbù lára obìnrin ká tó fẹ́ ó wo obìnrin tó ní rìn kí ni wọ́n á gbé ìyàwó olú ẹ̀kọ́ máa bọ̀ bí wọ́n á da gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn rárá o ó ti wò ó kó o tó fẹ́ ọ lọ dáadáa yóò máa bọ̀ wọ́n ló lè ṣe báyìí ìyá múlíkàt ìwọ dàjọ́ mo fẹ́ bí bá ń bọ̀ gbogbo ọ̀nà ọmọ òwò bí ṣé ẹ̀wọ̀n wà lájú ìdábàgbà àwọn ìyàwó rẹ̀ ń bọ̀ ẹnìkan kan òwò máa pé wọ́n ọkọ lọ bá dùgbé ṣe lérí ilé ọkọ. ẹ tọ́jú àwọn ìyàwó yìí. ayé tó àṣà ọjà. ẹ̀yin ìyàwó ọ̀dọ́ yìí mo ti fẹ́ bẹ̀rẹ̀ àdúrà wọ́n á fẹ́ bá yín sọ̀rọ̀ báyìí. kuni khayran nisa'i. ẹ lọ jẹ́ obìnrin rere ẹ bá lọ́dọ̀ ọkọ yìí ẹ lọ jẹ́ obìnrin gidi ẹ bá lọ́dọ̀ ọkọ yìí ọkọ yìí bá tọ mẹ́rin ẹ má fi mẹ́wàá dáwọ́ eré àwọn ọmọ yín ni ó ti bá ń sùn. gbogbo eré tẹ́lí kọ̀ọ̀kan wa dáa jókòó bíbá yìí lónìí láwọn ọkùnrin tàbí ọlọ́run ṣe lórí ire gbogbo tọ́lọ́run ṣe fún wa àwọn ìyá wa ni wọ́n ṣiṣẹ́ fún wa o ọlọ́run bá wa san àwọn ìyá wa lẹ́sàn-án lórí. àmín. ọkọ mi bá sọ méjì mọ́ sọ mẹ́wàá eré ọmọ ní ọ̀padà sí o ẹ máa ní sùúrù ẹ máa bọ̀ bọ̀dá wa tó yẹ máa bọ̀ ẹ máa bọ̀ àwọn aṣáájú wa ládùúgbò wa ládùúgbò yìí ẹ máa bọ̀ abalógun sì máa jókòó àwọn aṣáájú ẹ má bínú ẹ dákun àwọn aṣáájú wa ni sẹ́ni pé ní wọ́n yàtọ̀ nípa àwọn ọgbẹ́ balógun fẹ́ jókòó. abalógun máa yóò bí òní bẹ́ẹ̀ bá lẹ̀ ní nígbà yìí lò yóò kù sí ẹ máa lò lọ ní. àdé ni wọ́n ń jẹ balógun àti ìtújẹrù eléyìí gbogbo balógun tá a máa ń jẹ ẹ̀ ń jẹ balógun tán wọ́n yàn dáwùdù ni ọba ní rárá mo fẹ́ dáwọ̀ lọ́la. Sùlẹ́mánà náà tọ́ jẹ́ yìí wọ́n balógun ẹlẹ́kẹtàlá máa pàṣẹ lé o sì máa pa tókó kọ̀tán ní ẹyẹ bá tán. àlẹ́ àmúrù mi náà lè àlá ọba ní mo dá ọlọ́lá tí mo dé nìkan nínú àwọn balógun tó ti jẹ́ yàn wọ́n nìkan mo dá lọ́la yìí máa pàṣẹ ti lé tókó náà máa pa kọ̀tán. bẹ́ẹ̀ bá lẹ́mìí yóò ní gùn ọlọ́wọ́ wọ̀ ọ́ lágbo ọ̀dà wọ̀ yẹn yóò rí lé báyìí kò sì ní í délé. kuni khayran nisa'i. ọlọ́jà ń sọ fún mi pé ká tètè máa lọ dé. ẹ̀yin ìyàwó ẹ lọ jóbìnrin ire. li'anna khayran nisa'i. torí pé obìnrin ire lọ́lẹ̀dẹ̀ ọkọ ẹ̀ obìnrin dáadáa lọ́lẹ̀dẹ̀ ọkọ ẹ̀. iza utiyatiha shakarat. ọkọ rẹ̀ bá fún ní ìgbà báyìí yóò sì dúpẹ́. wa iza hurimatiha sabarat. ọkọ rẹ̀ ọ̀bá rí kankan fún ẹ̀dín lọ. mo sọ fún yín lánàá mo ní ọbẹ̀ ti tán lé àpò àfikíndé ẹ̀rín yóò sì ṣe sùúrù òní pé náà nọ owó ọbẹ̀ lábẹ́rẹ́ rẹ̀ rí nílẹ̀ yìí nísìsiyìí sọ́kọ náà kò ní sọ̀rọ̀ yóò ṣe sùúrù yóò pé ọlọ́mọ bò yín láṣìírí ọgbẹ́ ní ẹsẹ̀ pẹ̀lú àwọn ọkọ yìí ẹ̀ẹ́dì kọ́ ọmọ tí ẹ̀ dùn ọgbọ̀dọ̀ gbé ọmọ tí ó lálù àríkà. wa iza nasara ilayha zawjuha. obìnrin rẹ̀ lọ́lẹ́dẹ̀ ọkọ ẹ̀ bá síjú wò báyìí. tasurru qalbu. tasurru qalbu ọkọ obìnrin gidi ọmọlúwàbí ìyàwó ọkọ rẹ̀ bá kú báyìí inú ọkọ sì dùn ìyàwó obìnrin náà iná wọn fi ní ọmọ kan kí fẹ́ yàwó gbogbo tí máa ń wò lára obìnrin kó orí kó pé sára ọmọ tó fẹ́ẹ́fẹ́ kì í ṣe ká wá ṣe ìyàwó fún ọ tán wọ́n máa wá tó kó ṣe pé tiẹ̀ ní mítìnì rẹ láwọn á ṣe mọ́sálásí tó ń ṣe ọlọ́run wọ́n ní lágbájá o wọ́n bá pẹ̀lú ìyá gàrí ìyàwó ànàbí tẹ̀rí gan májì ó ṣe bẹ́ẹ̀ kí ló fẹ́ wò lára ìyàwó ànàbí tí wo ìyàwó rẹ̀ kalẹ̀ ń bàtí lójú ọ̀nà bọ́ bá ṣe pé ìgbà àfàmì lọ fẹ́ èyí tó ṣe jàǹjà tó di pé bọ́ bá lọ tán
òpó náà márùn àyà ìdánlẹ̀ kọfẹ́ gbogbo ẹ̀ lọ́rọ̀ clear àwa là ń dà mẹ́rù. wọ́n bá tẹ́ pé ẹ̀yìn ìlọba nídìí tọ́ra yàtọ̀ síra wa àpapọ̀ mi obìnrin àyà lẹ́lòmíì àgbákò àyà yìí ni tiẹ̀ ẹlòmíì òun ọ̀wá àyà kí ẹ̀yìn ní tiẹ̀ ọlọ́run ní ti kó o ti wò ó kalẹ̀ ọba ìgbẹ́ lẹ́yìn lọ́wọ́ wá tó fi máa ṣe sìnákì nígbà tí ti ń bẹ tó ti ń wáyàwó ẹlẹ́yìn ni o select tí ó ti lọ bá báyìí òpó náà márùn-ún ẹ̀yìn ìtànlẹ̀ ọlọ́run ní kọfẹ́ ọba bá ṣe gbé tíírí tó lè dá sí lókè ọlọ́run náà ní ọ̀fẹ́ èyí tó wà á máa wòyà ẹni ládùúgbò tọ́mọ wá léèkì ọlọ́run ní choice rẹ ní ọ̀fẹ́ níbi ọlọ́run àfà níbi láti kankan wájú ọlọ́run gbàlè kìámà nù ó ní afẹ́ tó wù wá tá a tó rírù tá a gbélé àtúrí ìta àìtó lọ ká mọ́. ilé abáyédé nù ẹ̀gbọ́n ti lọ ọ̀run ìyàwó àbúrò ẹ wò gan ẹ̀gbọ́n ó ti lọ ọ̀run ìyàwó àbúrò nítorí kíni ìbẹ̀rù ọlọ́run dà láyé bá fọ́ lójúlé bí olóhùn wọn fọ́ lójúlé ẹni ó ní méjì nítorí ṣe sì ná èèyàn fẹ́ mẹ́ta nítorí ṣe sì ná èèyàn ní mẹ́rin nítorí ṣe sì ná kí ló dé àpẹta àfi kú mọ́ bẹ́ẹ̀ bá ṣe sì ná yọmọ gbádùn ayé o yọmọ láàsì ráì ṣàtìpọ̀ rí ẹlòmíì ò lè dé mọ́ ẹlòmíì ò lè nàró wọn torí náà. Wàtútì ìdá àmàràtìhà. Obìnrin rẹ̀ ọkọ rẹ̀ bá ti pa láṣẹ ló sì tẹ̀lé ẹ̀yin náà tẹ̀lé láṣẹ ọkọ yìí. Faqala an-nabiyyu. Faqala an-nabiyyu. Àdẹ́kọ̀ Muhammad wà sọ báyìí. Ààrẹ ní lóòótọ́ àdẹ́kọ̀ Muhammad bí. Sallallahu alayhi wa sallam. Idha da'a rajulu imra'atahu ila firashihi. Ìyàwó. Ànábì ní bí ọkọ bá pe ìyàwó rẹ̀ pé máa bọ̀ lórí ibùsùn. Famtanat. Obìnrin wa kọ̀ pé èmi ládùn èyí tá a ṣe ń jẹta èmi ò ní bàkẹ́ tó lórí mi lónìí o wọ́n mú sí mi ni Ànábì ní tí obìnrin bá kọ̀. Fabata zawju qaniba. Ọkọ̀ wọ́pọ̀ ẹ̀dẹ́gbò ọkùnrin wa lọ sùn pẹ̀lú bínú. Alayya la'natul malaika. Àwọn mọ̀lẹ́kọ̀ ọmọ sí pèlè ọ̀dọ̀ wọ̀nyí tọ́kọ̀ yín bá ti fẹ́ ẹ máa ṣe fún un. Hatta tusbihu. Mo ṣe pèlè tí ilẹ̀ ó fi mọ́. Fa'ati tahama hasana. Ẹ fún àwọn ọkùnrin ló jẹ dáadáa. Wa kalama hasana. Ẹ bá àwọn ọkùnrin sọ̀rọ̀ dáadáa. Wala tafshi sirrahu. Ẹ má tún àṣírí ọkọ yín o, bẹ́ẹ̀ bá rà àṣírí ọkọ yín ẹ má tún. Ọ̀dọ̀ wọ̀nyí o. Alájà bìjà ni, máa bọ̀ wọ́n yìí.